lẹ́ẹ̀kan sí i Donald Trump di ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. Àṣírí bó ṣe ṣe é rèé o, àti ohun tó mú Kamala Harris lulẹ̀ l'Amẹ́ríkà tí Trump sì wọlé sọ̀ bíi elékùọ́. Lọ́dún 1892 nírúfẹ́ ìṣẹ̀lẹ̀ wáyé lórílẹ̀-èdè Amẹ́ríkà lọ́hùn-ún, níbi tí ààrẹ tó ti wà nípò nígbà kan rí yóò tún díje tí yóò sì tún wọlé padà láti máa darí lọ. Ọkùnrin kan tí ó ń jẹ́ Grover Cleveland ló darí Amẹ́ríkà lọ́dún 1884 sí 1888 ní ẹlòmíín bá gbà á mọ́ ọ lọ́wọ́ nínú ètò ìdìbò tó wáyé ní Cleveland bá gba kọ̀rọ̀ yàrá ẹ̀ lọ. Ṣùgbọ́n lọ́dún 1892 ọkùnrin yìí tún padà wá lẹ́ẹ̀kan sí i, bẹ́ẹ̀ ló wọlé tó sì tún di ààrẹ Amẹ́ríkà padà. Èyí náà ni ó wáyé lásìkò yìí níbi tí a ti rí ọkùnrin bàbá àgbàlagbà lówó yálùmọ́ọ̀nì Donald Trump tí Joe Biden fi ìbò là mọ́lẹ̀ ní nǹkan bí ọdún mẹ́rin sẹ́yìn, tí Trump náà sì gba ilé ẹ̀ lọ jẹ́jẹ́. Ní báyìí nínú ìbò tó ṣe dìtọ́ l'Amẹ́ríkà, ọkùnrin Trump tó ti jan ìdí ẹ̀ mọ́lẹ̀ lọ́dún 2020 yìí tó ti díje lẹ́ẹ̀kan sí o pẹ̀lú Kamala Harris, ó sì ti wọlé gẹ́gẹ́ bí àwọn ìròyìn kan ṣe ń gbé e kiri. Ní ti Kamala Harris, bó jẹ́ pé oríṣiríṣi ètò alárinrin ó sọ pé òun ní fún ìgbáyégbádùn àwọn ọmọ Amẹ́ríkà, síbẹ̀ obìnrin yìí kùnà o, níṣe ni wọ́n já kulẹ̀ pátápátá tí àyẹ̀ sì tẹ̀lé Trump lọ. Ṣá o, ohun táwọn kan sọ ni pé níbi tí Kamala Harris ti bẹ̀rẹ̀ polongo òbò ní nǹkan bí 100 ọjọ́ sẹ́yìn, ní ti Trump láti bí ọdún méjì sẹ́yìn ni ó ti ń polongo. Bẹ́ẹ̀ ni kì í kùnà láti lo àwọn àǹfààní tó bá ní láti máa fẹnu tún ara ẹ̀ ṣe lórí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn náà fi kàn án, pàápàá èyí tí wọ́n fi gbé e lọ sí ilé ẹjọ́. Eré tí Trump fi ọdún méjì gbáko sá, àwọn kan ti sọ pé bí Kamala Harris bá fẹ́ fi oṣù mẹ́ta péré convince àwọn ará Amẹ́ríkà wípé òun dára ju ọkùnrin olówó yálùmọ̀ yìí lọ. Ohun táwọn kan sọ ni pé ibi pàtó tí obìnrin yìí ti wá gan ni kò yé ọ̀pọ̀lọpọ̀ ará Amẹ́ríkà o. Wọ́n ní báwọn kan ṣe sọ pé ọmọ Áfíríkà ni, bẹ́ẹ̀ làwọn míì sọ pé India ni ó ti wá, èyí sì pẹ̀lú ohun tí ó ṣàkóbá fún lọ́dọ̀ àwọn kan l'Amẹ́ríkà àtàwọn pọ́lísì míì tó sọ pé ìjọba òun yóò gùn lé. Bẹ́ẹ̀ ni Trump pàpà kò gbé ẹnu ẹ̀fà lágbàfọ̀ o, nítorí gbogbo ibi tí ó bá ti kù díẹ̀ káàtó nínú kàmpéènì obìnrin yìí ló fi ń takò ní gbogbo ìgbà tó bá ti láǹfààní láti bá àwọn èèyàn ará Amẹ́ríkà sọ̀rọ̀. Ní báyìí ó ti hàn gbangba wípé ti Trump gan ni wọ́n ń ṣe l'Amẹ́ríkà o, àti pé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ọdún 1892 nígbà tí Grover Cleveland tún lóun fẹ́ lọ lẹ́ẹ̀kan sí i tó sì wọlé. Onírú ẹ̀ náà ni Trump lò lásìkò yìí tó sì ti wọlé ṣọ̀ báyìí níbi tí yóò ti máa darí àwọn èèyàn Amẹ́ríkà lọ fún ọdún mẹ́rin míì gbáko. Ààrẹ TV, Ààrẹ TV, nílé nílé òkúre, ẹ máa wò ó, ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye, ní gbogbo àgbáyé, ẹ máa wò ó.